Naam, assalamu alaikum warahmatullahi. Gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ, ọ̀nà ni pé kó jásí pé ní àsìkò tí máa ń rán yọlẹ̀ táwa ọ̀rọ̀ ìpinnu bóyá kò jẹ́ nǹkan kan àti ìpinnu bóyá ó dìgbà tí n bá ṣe list àwọn tí mo kàn nídìí láti mójútó láti fún lásìkò náà ni àwọn iṣẹ́ ńláńlá tí mo bá fẹ́ ṣe òye ọ̀nà mo kàn nídìí láti bí àfikún sí pé irú idea bẹ irú ideology yẹn bẹ́ẹ̀ pọ̀ burú náà but kó kàn try láti pèsè case náà ni wípé ní àwọn kan kéékèèké tí à ń rò pé bóyá kò tó nǹkan tó jẹ́ pé inú àsìkò náà ni a ti ń ṣe àsìkò náà ń gba títí ẹ̀ wọ́n ti yé so kò sí ni àwọn kankan yẹn wọ́n jẹ́ ká mọ̀ yìí pé àwọn gan-an ní ọ̀nà kan sí kejì wọ́n wúlò láti fi rí nǹkan kan gbèsè láyé àti ní ọ̀ràn tí ó láyé tí ó sì mọ jèrè ẹ̀ ní ọ̀run so gẹ́gẹ́ bí àpèjúwe tí ẹ mú wá ní àìpẹ́ yìí fún ẹni tó sì pé ní lo 10 àbí 20 minutes alọ́ àbọ̀ abẹ́ni tí ń lo 30 minutes alọ́ àbọ̀ 30 minutes tí wọ́n rò pé bóyá kò jẹ́ nǹkan yẹn àti ìpinnu sóò náà ní wọ́n máa list kalẹ̀ kì í sí pé dandan kéèyàn list ẹ̀ kalẹ̀ sátìmọ̀ yìí pé ní at least nínú tí ń gbọ́rọ̀ wọ́n máa ṣe nígbà tí wọ́n máa ń lọ sí ibi iṣẹ́ òyì tó ṣe pé èèyàn máa ń rìn lọ sí máa ń rìn bọ̀ ní 30 minutes náà ni mo ń gbà ok máa fi mọ̀ rọ́jà mi sí àsìkò yẹn tí máa ń lọ kí n máa bọ̀ kí n tiẹ̀ máa fi rọ́jà that's another way tí wọ́n lè fi ṣe exam àsìkò yẹn tí wọ́n lè fi get use of àsìkò náà nítorí pé ní bí wọ́n bá ti jáde nílé tí wọ́n rán lọ yẹn tí wọ́n sì ń rọ́jà àwọn kankan tó ṣe pé ní wọ́n há bí ìgbà tó ṣe pé ní ó ti sọ àsìkò gan di ìbádà mọ́ rẹ̀ lọ́wọ́ ní tó ń sì kọ́ kalẹ̀ fún ipò ṣe ìbádà látara pé ń ṣe mọ̀ ọjà àbí látara pé ní ń ṣe àdékẹ́rù fún ọlọ́wọ́ ọba Ànábì Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé ní la yazalu lisanuka ratban bi dhikrillah má jẹ́ kí àwọn ẹ̀ má jẹ́ kí ó yẹ kó bò láti máa fi ṣe kéde o láti máa fi rántí ọlọ́wọ́ ọba so báyọ̀ wípé ní bóyá kò sí ra mọ́tò so that kó lè fi kọ̀ sọ́ra láti lè fi short àsìkò ẹ̀ tí ń lò lọ síbi iṣẹ́ bọ̀dé dáhùn tó àlàyé pé tí yóò bá ní other means tó yẹ pé rìnrìn yẹn náà ni kó rìn tí yóò bá ti ní other means tó yẹ pé rìnrìn náà ló jẹ́ dandan fún so kò sí tàbí ṣùgbọ́n kó try láti máa lo àsìkò tí fi ń rìn lọ kó sì máa fi lò fún kankan mi kì í wá sí ẹnìkan bẹ́ẹ̀ náà bóyá gbà mí tí àwọn kankan mi tí yẹn máa ń ṣe láàrin ẹlòmíì pàdé ọ̀rẹ́ àwọn àtijọ́ máa sọ̀rọ̀ wọ́n lè lo nǹkan bíi 10 minutes ó wà lè jẹ́ nǹkan kan tó pé ní everyday kò lè má pàdé ara wọn ẹjọ́ títí ni wọ́n rò àwọn kankan tó wà tó pé ní a ní láti be careful fún láàrin pàtẹ́ yẹn bá ti kójọ láàrin méjì mẹ́ta a ní láti be careful gidi gan-an àwọn kẹlẹ́mọ́tò kan wà tó pé ní máa jáde wá lẹ́nu ara wa pé tá a yí kà kún tó lè jẹ́ pé ní à ń waste àsìkò níta tó wá sí inú ẹ̀ gan-an àbálọ́jọ́ ní tó wá jẹ́ fún ẹjọ́ gbà kíámà nítorí yẹn bá ti kójọ nítorí lọ bí 2 3 4 ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ìmọ̀ sábà wá sí wa lẹ́nu ti algeba tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam pé algeba yìí ó nínú nǹkan tó ṣe pé ní ó lè sọ èèyàn di muflisu ní ọgbọ̀dà kíámà ni ẹni tí ò ní mọ́ ní ọgbọ̀dà kíámà àti so Ànábì ti sọ fún wa pé ní pé a jìnnà sí torí pé kí ni yàtọ̀ sí pé ní ó jẹ́ nǹkan tí ò dáa ó tún bá sùkò jẹ́ fún yẹn láàrin ìgbà tí yẹn máa ń sọ àyẹ́pẹ́ ni tí ń ṣe àtàkójọ tó ń sọ yẹn wọ́n bá sùkò jẹ́ wọ́n tún wá dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run ọba so bẹ́ẹ̀ fún àwọn kankan mi tó sì pé ní ìmọ̀ ṣẹlẹ̀ tí a rò pé kò ní tó nǹkan tá a sì lo àsìkò fún tó sì jẹ́ pé ní tí a bá kó gbogbo ẹjọ́ ó ní nǹkan tó sì pé yóò gbèsè ní life ọmọdé ènìyàn gẹ́gẹ́ bákan náà kankan tó sì pé ní wọ́n tún jáde níbèrè fúnra ẹni síra ẹni àbí téèyàn máa ń rò wọn náà ni pé ní
tá bá ti ń sọ nípa dídarí àsìkò pé time management pé kí la gbà lérò ń pẹ́ àti wá sọ náà nígbà tá a fẹ́ sọ àrèlétí ẹ̀ mọ́ nǹkan kan sẹ́yìn ibi tá ń pè ní time management wọ́n máa ń pè kéèyàn lè darí control ara rẹ̀ láti gbé àwọn nǹkan tó fẹ́ ṣe ní àsìkò yóò ní wàá mú wa tó bá ti lè darí ara rẹ̀ láti lè ṣe tó fẹ́ ṣe nínú àsìkò so that ní ó jẹ́ kó lè achieve nǹkan tó yẹ kó achieve ìlú fà ní wàá gbé wa lọ síbi wípé ká tó ṣàlàyé díẹ̀ sí nípa kí ni bọ́ọ̀lù yẹn ṣe máa ṣe idaratu dhat torí pé idaratul waqt la yatimmu illa biwasitati idarati dhat wọ́n tá ń pè ní time management kò lè wáyé successfully tí ìbá ṣe pé ní a bá tún manage àbí a control a organize ara wa gangan fúnra ti ra wa tí wọ́n bá ti organize ara rẹ̀ ó yẹ kó control ara rẹ̀ fún àwọn kankan so ajásí pé ní àsìkò tó fẹ́ lò náà kò sí tí ń jẹ́ orí àsìkò ẹ̀ manage ni ìlú fà yóò jẹ́ pé ní nínú àwọn kankan tí àkọ́kọ́ wò náà pé kákọ́kọ́ wò kí là ń pè ní dídarí ara ẹni náà ni yatruku wal wasa'il allati tu'inu al-mar'a 'ala al-istifadati al-qaswa min waqtihi ìmójútó àwọn kankan tó ti pé ní àwọn tí ó assist èèyàn kéèyàn lè rí bí lo àsìkò rẹ̀ àwọn kankan yóò àsìkò ọmọ èdè ènìyàn gangan fúnra rẹ̀ èèyàn gangan fúnra rẹ̀ bóun ló sì jẹ́ tó sọ pé yóò rí bí darí rẹ̀ lọ síbi pé kó rí àsìkò òun lò àti àwọn kan tó sọ pé ní a nílò láti kíyèsí níbẹ̀ tó pé tí èèyàn bá ti wáyé àyẹ̀pọ̀ ti rí àsìkò ẹ̀ lò tí bá ti rí àsìkò ẹ̀ lò ó jẹ́ pé àwọn àdáfò ẹ̀ àwọn aims ẹ̀ àti objectives ẹ̀ yóò rí bí achieve ẹ̀ nítorí pé ní méjèèjì sí kí ni o wọ́n wọnú ara wọn wọ́n sì súnmọ́ ara wọn náà ni so a lè rí tawazun àti tawazun fil hayat kéèyàn wà balanced ní life láàrin àwọn nǹkan kan tó jẹ́ dandan àti àwọn nǹkan tó ṣe pé ní just supplementary or complementary fún àwọn nǹkan kan tó ṣe pé jẹ́ dandan ni bí kò ṣe pé ní àwọn nílò láti ṣe pé ní láti control ara wa láti organize ara wa láti lè manage àsìkò náà so that a lè rí sí àwọn nǹkan tí a sọ yìí gan nínú àwọn nǹkan tó ṣe pé ní a nílò láti kíyèsí náà ni al-istifada min al-waqt gẹ́gẹ́ fúnra rẹ̀ tí a bá ti ń lo àsìkò yẹn gan ní jẹ́ kéèyàn mọ talent tó wà successful talent tó fail àti tábà wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe pé ní wọ́n jẹ́ ẹni tó ṣe pé ní wọ́n rọ́wọ́ mú padà di ẹni tí wọ́n wà successful láyé wọn àwọn rí pé ní wọ́n ò fi àsìkò ṣeré wọ́n ò sì ta àsìkò wọn nígbàǹjo fún ẹni tó ṣe pé ní ó fẹ́ bá wọn bàjẹ́ wọ́n kò ṣe pé ní wọ́n wà focused wọ́n sì wà determined wọ́n sì rí pé ní àsìkò yẹn àwọn ní láti lò fún nǹkan kan so àwọn as-sabiquna al-awwalun àwọn tó ti gba wájú náà wọn tí wọ́n ti lọ àti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pé ní wọ́n gbìyànjú púpọ̀ látara wípé ní wọ́n lo àsìkò wọn wọ́n sì kó wọn kalẹ̀ àti wọ́n sì rí pé àwọn rí lò fún títí Ọlọ́run ọba so wọ́n sì rí lò wọ́n tó fi serve wọ́n tó fi ṣe khidima fún èdè ènìyàn nítòótọ́ àwọn ni wọ́n lo àsìkò wọn àwọn ni wọ́n lò fún ara wọn ní ìtòsí pé ní ẹlòmíì ò padà kì í jẹ́ pé directly kò ń gan padà benefit nítòótọ́ indirectly ń padà ń jẹ́ nǹkan tó pé òun náà mọ̀ rí ládàá rẹ̀ wọ́n jọ Ọlọ́run bá látara ládàá tí Ọlọ́run bá tó bá ń ṣe fún so the first thing náà kankan tó sì pé ní tó wà ń bẹ̀rẹ̀ pé ní
أن السمة المشتركة بين كل من الناجحين وقدرتهم على موازنة بين الأهداف التي يرغبون فيها في تحقيقها. àwọn tàbí ká wo nǹkan kan ló dá àwọn tí Ọlọ́run fi sí kòńgẹ́ àtàwọn tó ṣe pé ní wọ́n waste àsìkò wọn, nǹkan kan tó dà wọ́n pọ̀ wọ́n ti àbí gbogbo wọn tó rí pé ní wọ́n Ọlọ́run fún àsìkò wọn láti succeed, nǹkan kan tó dá gbogbo wọn pọ̀ tán sábà máa mójútó gẹ́gẹ́ bá ìsọ́nsìn wọn náà ni wọ́n try láti maintain balance láàrin àsìkò wọn tó fẹ́ lò àti aims wọn tí wọ́n fẹ́ achieve láyé. wọ́n ti àwọn mọ̀ pé àwọn kankan ń bẹ tí wọ́n ń pè ní al-wajibat, àwọn kan tó jẹ́ dandan tí èèyàn gbọ́dọ̀ máa ṣe. wọ́n sọ pé àwọn kankan wà tó ṣe pé ní al-thanawiyat ni wọ́n, secondary things làwọn tí wọ́n yìí ṣe pé bóyá ó jẹ́ dandan tá a bá sọ pé ní èyí tó jẹ́ dandan nígbà tí wọ́n bá ti sí ni ká sọ pé a kàn wá sí èyí tó bá wù. àwọn tó jẹ́ dandan wọn náà ni àwọn kan tó ṣe pé ògbọ́rọ̀ mọ́ mójútó wọ́n ti di daily duties tó wà compulsory, yàtọ̀ sí àwọn kan tó ṣe pé ní àwọn yìí òun ó lè jẹ́ daily, ó lè jẹ́ àwọn kan mọ́ sí wọ́n jẹ́ daily o, but kì í sí pé bóyá dandan. so àwọn eléyìí ni àwọn pé ni wọ́n try láti mójútó ìpinnu àwọn tó bá jẹ́ dandan yẹn la nílò láti fún ní àsìkò ju tó ṣe pé ní kì í ṣe dandan lọ. so yẹn ló fà tó jẹ́ pé ní maintain balance kó sì tó wá try láti mọ owó àsìkò ó wà nínú nǹkan tó ṣe pé ní òun ló dá gbogbo àwọn tá a bá ń rí nínú àwọn ọ̀jọ̀gbọ́n náà yẹn ńláńlá tó dà wọ́n pọ̀ látara tó kó ogun wọn pọ̀ ní tí gbogbo wọn gbọ́dọ̀ má mójútó látara ìpè ní wọ́n mọ̀ ìpè ní àwọn àdáfà wọn ni wọ́n sì mọ̀ pé àwọn nǹkan tó jẹ́ dandan ni wọ́n sì mọ̀ pé ní nǹkan tó yẹ kí àwọn try láti ṣe láti fi lè káwọn táwọn sì ní láti ṣe náà ni pé káwọn organize ara wọn organize ara wọn láti lè rí àsìkò ń lò so that at the end of the day wọ́n á lè achieve àwọn objectives wọn. so ìyẹn nínú àwọn kankan tó ṣe pé ní ó tún ṣe pàtàkì púpọ̀. gẹ́gẹ́ bákan náà lókun sì ni pé ní idan al-matlubu minka awwalan, the first thing ní ẹ̀wà kọ́kọ́ need òun náà ni pé kò jẹ́ pé ní an tada ahdafak li hayatik. eléyìí ṣe pàtàkì púpọ̀. fẹ́ni tó wá fẹ́ lo àsìkò ẹ̀ tó sì fẹ́ wà náà najihin ẹ̀yà ní láti kọ́kọ́ list àwọn kankan kalẹ̀. nítorí list kalẹ̀ náà ni pé ní kí ni àdáfò ẹ̀ láyé. ẹlòmíì ò tiẹ̀ lè dá ronú except ìgbà tí wọ́n bá ronú. náà bá sọ fún mi pé ní ọ̀hún pé nǹkan tó yẹ kó ṣe nìyí ni oníṣòwò àmọ́ pé ókè ó tọ́mọ̀ tiẹ̀ ni òun ṣe bẹ́ẹ̀ dáadáa. ẹlòmíì ò lè dá ronú, ẹlòmíì tẹ́ bá pè pé wọ́n yá ro nǹkan kan báyìí kò lè until tẹ́ bá sì sọ fún yín pé ní eléyìí ló kàn náà rẹ̀ eléyìí bí ló ti yẹ kó a ṣe bí eléyìí kò tí yẹ kí a ṣe. eléyìí náà pọ̀ jàbàràtà nínú ọ̀nà táwọn èèyàn fi ń gbà lò lẹ́fún tó kù díẹ̀ pé àtò tó sì ní í ṣe papọ̀ mọ́ àsìkò wọn. ẹ̀rí nǹkan táwọn bára sọ náà ni kó jẹ́ pé ní gbogbo ní ìwà fẹsẹ̀ láyé ìyẹn kò rọ̀ gbogbo sí kíni ó kọ́ gbọ́dọ̀ gbé àdáfò ẹ̀ kalẹ̀. kí ni àwọn torí tí ó fi ń ṣe tó fi ń ṣe tí ń ṣe àbí kí ni àwọn ti torí nǹkan tí yóò fẹ́ mú ṣe nǹkan tí ó fẹ́ ṣe. tí a bá padà dé a padà mọ́ sọ nípa eléyìí lẹ́ẹ̀kan sí. Assalamu alaikum warahmatullah.